Jẹ́nẹ́sísì orí ìkẹta. Ejò sàṣe alárekérekè ju ẹranko ìgbẹ́ ìyókù lọ tí Olúwa Ọlọ́run ti dá. Ó sì wí fún obìnrin náà pé, òótọ́ ni Ọlọ́run wí pé ẹ̀yin kò gbọdọ̀ jẹ gbogbo èso igi ọgbà. Obìnrin náà sì wí fún ejò náà pé, àwa máa jẹ nínú èso igi ọgbà, ṣùgbọ́n nínú èso igi nì tí ó wà láàrin ọgbà, Ọlọ́run ti wí pé ẹ̀yin kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ fọwọ́ kàn án kí ẹ̀yin kí ó má baà kú. Ejò náà sì wí fún obìnrin náà pé ẹ̀yin kì yóò kú ikú kíkú kan, nítorí Ọlọ́run mọ̀ pé ní ọjọ́ tí ẹ̀yin bá jẹ nínú rẹ̀, nígbà náà ni ojú yín yóò là, ẹ̀yin ó sì dàbí Ọlọ́run, ẹ ó mọ rere àti búburú. Nígbà tí obìnrin náà sì rí pé igi náà dára ní jíjẹ, àti pé ó sì dára fún ojú, àti igi tí àìfẹ́ láti múni gbọ́n, ó mú nínú èso rẹ̀, ó sì jẹ, ó sì fi fún ọkọ rẹ̀ pẹ̀lú rẹ̀, òun sì jẹ. Ojú àwọn méjèèjì sì là, wọ́n sì mọ̀ pé wọ́n wà ní ìhòhò, wọ́n sì gan ewé ọ̀pọ̀tọ́ pọ̀, wọ́n sì dá ìbàǹtẹ́ fún ara wọn. Wọ́n sì gbọ́ ohùn Olúwa Ọlọ́run, ó ń rìn nínú ọgbà ní ìtura ọjọ́. Ádámù àti aya rẹ̀ sì fi ara wọn pamọ́ kúrò níwájú Olúwa Ọlọ́run láàrin igi ọgbà. Olúwa Ọlọ́run sì kọ sí Ádámù, ó sì wí fún un pé, níbo ni ìwọ wà? Ó sì wí pé, mo gbọ́ ohùn rẹ nínú ọgbà, ẹ̀rù sì bà mí, nítorí tí mo wà ní ìhòhò, mo sì fi ara pamọ́. Ó sì wí pé, ta ni ó wí fún ọ pé ìwọ wà ní ìhòhò? Ìwọ ha jẹ nínú igi nì, nínú èyí tí mo pàṣẹ fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ. Ọkùnrin náà sì wí pé, obìnrin tí ìwọ fi pẹ̀lú mi, òun ni ó fún mi nínú èso igi náà, èmi sì jẹ. Olúwa Ọlọ́run sì bi obìnrin náà pé, èwo ni ìwọ ṣe yìí? Obìnrin náà sì wí pé, ejò ni ó tàn mí, mo sì jẹ. Olúwa Ọlọ́run sì wí fún ejò náà pé, nítorí tí ìwọ ti ṣe èyí, a fi ìwọ bú nínú gbogbo ẹran àti nínú gbogbo ẹranko ìgbẹ́, inú rẹ ni ìwọ máa fi wọ́, erùpẹ̀ ilẹ̀ ni ìwọ máa jẹ ní ọjọ́ ayé rẹ gbogbo. Èmi ó sì fi ọ̀tá sáàrin ìwọ àti obìnrin náà, àti sáàrin irú ọmọ rẹ àti irú ọmọ rẹ̀. Òun ó fọ́ ọ ní orí, ìwọ ó sì pa á ní gìgísẹ̀. Fún obìnrin náà ni ó wí pé, èmi ó sọ ìpọ́njú àti ìlóyún rẹ di púpọ̀. Ní ìpọ́njú ni ìwọ ó máa bímọ, lọ́dọ̀ ọkọ rẹ ni ìfẹ́ rẹ yóò máa fà sí, òun ni yóò sì máa ṣe olórí rẹ. Ó sì wí fún Ádámù pé, nítorí tí ìwọ gba ohùn aya rẹ gbọ́, tí ìwọ sì jẹ nínú èso igi náà, nínú èyí tí mo ti pàṣẹ fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, a fi ilẹ̀ bú nítorí rẹ. Ní ìpọ́njú ni ìwọ ó máa jẹ nínú rẹ̀ ní ọjọ́ ayé rẹ gbogbo. Ẹ̀gún òun òṣìṣú ni yóò máa hù jáde fún ọ, ìwọ ó sì máa jẹ ewéko ìgbẹ́. Lé òógùn ojú rẹ ni ìwọ ó máa jẹun, títí ìwọ fi padà sí ilẹ̀. Nítorí inú rẹ̀ lé a ti mú ọ wá, erùpẹ̀ ṣáà ni ìwọ ó sì padà di erùpẹ̀. Ádámù sì pe orúkọ aya rẹ̀ ní Éfà, nítorí òun ní ṣe ìyá alààyè gbogbo. Àti fún Ádámù àti fún aya rẹ̀ ni Olúwa Ọlọ́run dẹ́ ẹ̀wù awọ, ó sì fi wọ̀ wọ́n. Olúwa Ọlọ́run sì wí pé, wò ó, ọkùnrin náà dàbí ọ̀kan nínú wa láti mọ rere àti búburú. Ǹjẹ́ ní ìsinsìnyí kí ó má bàa na ọwọ́ rẹ̀ kí ó sì mú nínú èso igi ìyè pẹ̀lú, kí ó sì jẹ, kí ó sì yè títí láé. Nítorí náà Olúwa Ọlọ́run lé e jáde kúrò nínú ọgbà Édẹ́nì láti máa ro ilẹ̀ nínú èyí tí a ti mú jáde wá. Bẹ́ẹ̀ ni ó lé ọkùnrin náà jáde. Ó sì fi àwọn kérúbù àti idà iná dé ìhà ìlà oòrùn Édẹ́nì tí ń jù káàkiri láti máa ṣọ́ ọ̀nà igi ìyè náà.